o ti mo wa fe ba wa so le lori loni o ni awon orisi Kristeni merin ta ni inu awon sosi wa gbogbo orisi awon Kristeni merin ti a ni inu awon ijo gbogbo ninu gbogbo ijo o kokoko to wu ki ijo wa ma je en to asa ti je ti a ti n poruko Jesu ti a si n gbe bibeli kakiri a merin oni mo fe fi han wa ninu oro Olorun na ni ikan ninu awon egbe merin oni iwo obo si awon meta ti mo koko fe so won ki se egbe to da ti yan gbodo tapu sinu e eni egbe kerin yen ni orisi kerin yen ibe ni ojulowo wa je ki n koko na nbe ko le ba aye wa orisi Kristeni merin to wa awon orisi akoko ni awon Kristeni ti won ki se eni emi awon ti ki se eni emi yen ni awon arobo ninu Oluwa awon adamadi Kristeni awon to je wipe oro won bi adan ni lawujo iku won ko adan lawujo eye won ko adan won jara aye won jara orun beni awon egbe keji oni awon Kristeni ti won o ni te lorun ninu igbe aye ti won awon won yi gangan fun rara won won datun bi sugbon iye ti won ni nigba ti won datun bi o tun ti ku pada won datun bi won tun ti ku pada awon egbe keta oni awon apeyinda awon apeyinda egbe kerin oni awon Kristeni eni emi yen ni awon Kristeni to ti dagba awon eni emi a ki o wa ye wa se ri oro Kristeni ta wa n ba yin so ya a ba yin soro esin oto lesin gbagbo oto ni jije Kristeni be ni oto lesin gbagbo esin gbagbo yato sawon esin yoku be ni bi awon elesin yoku bi won ti lo sinu na be ni elesin gbagbo na ti igbagbo to se ko so di Kristeni yo lo nu na ara kun mi kan ti e so laipe yi pe awon to wa ninu aye o ya ona ti dorun apadi o jina die lese won sugba awon to wa nu sosi epule ni orun apadi wa fun won won ba ti gba nkoro bayi koda won o jina si orun apadi nti mo so de be ni pe oro ta n ba yin so pe jije Kristeni okojo oro esin nti a n sise lori ni igbagbo ninu Kristi to so ni di Kristeni Jesu wi pe emi lona emi lo tito ati iye en to ba ni Kristi lo ni iye eni o ba ni Kristi lo ni otito eni o ba ni Kristi ohun lo to n tele Jesu o ni Kristeni aha iwe mimo si so ninu se apostle ori 4 ese 12 pe o nigbala o si lodo elomiran tori pe ko si oruko kan ta fi fun ninu eyan ta le fi gba wa omo Olorun nikan ni so ni di omo Jesu Kristi e je wa je ko ye yin wi pe ki se po soro lati je Kristeni nipa awon akitiyan esin ta n se ninu sosi nikan ni ti mo fe je ko ye ni pe ko sese fun enikeni lati gbegbe aye Kristi lai je pe eni e ba ni agbara Kristi ibi ti yato ti wa laarin esin gbagbo ati jije Kristeni niyan bẹẹni oye yìí gbọdọ ye yín torí pé ọrọ owó la fẹ máa bá wa sọ pé Kristeni àtowó mọ kó tó di pé a máa sọ ọrọ owó torí pé tá a bá ń sọ àwọn ọrọ kan kẹ́nìkan má máa rò pé èwo ni wọn tún gbé dé ìbáyìí nísìn èlò ni wọn tún gbé dé báyìí n tí ọba yé èèyàn tọlọrun bá dẹ wàá sàánú èèyàn tó bá wàá sàlàyé èèyàn tá a sàlàyé fún ni téèyàn bá jọmọ ọlọrun tóòótọ yóò tẹríba fótìtọ ni wọn kì í bó tìtọ leri a kì í sì se kọndúkọndú sótìtọ èèyàn máa ń tẹríba fótìtọ ni téèyàn bá jọmọ ọlọrun torí wípé nípasẹ ọrọ òtítọ ni wọn fi bí àwa tá a jẹ ọmọ ọlọrun nípasẹ ọrọ òtítọ náà láà sì fi máa gbé wa rú
nipasẹ oro otito na la si ma gbegbe aye kristeni eja ma ba lowo na eja wo awon orisi kristeni akoko awon ti a pe ni eni ara tele mi ka lo si korinti kini korinti kini epistle kini korinti ni ori 3 paul apostle nipasẹ mi mo o so fa awon ijo korinti aha pe emi o ara emi o le ba yin soro bi awon ti nse ti eme o sese ki gbogbo sosi kan ki won je kristeni eni ara gbogbo sosi kan o sese gbogbo ijo korinti ni won je kristeni ara won je awon ti won ki se ni emi won je arobo ki se nkan to buru ka bo omode kan ba bi omode jojolo gbogbo inu eyan ni o dun be ni gbogbo wa na la wo nu kristi ni omode jojolo sugbon ke eyan wa je omo ko wa je arobo o ti do mo 20 odun arobo si ni o ti do mo 30 odun arobo si ni o si je omo 40 odun arobo si ni ogun ni yen ogun buruku ni o gbodo ye eyin omo olorun pe ogun buruku ni keyin o ti wa sosi ti pe n to wa ba mi lokan je ni pe awon kan wa oludasile ijo ni won won ku larobo opa awon paito wa lodi oni lo je pe arobo ni won e si ja wo gbon toro olorun so korinti kini awon iwa awon te fi mo pe arobo ni won akoko ni pe e mo ri awon iwa initelorun ti ko dara e ma ri ija ti oye ka gbo lawujo awon omo olohun e ma ri yapa ma gbo oni wara ni mo fi bo yin ki si onje nitori e ko ti le gba nisin na e ko ti le gba tori eyin je tara sibe nitori ni won gba ti lara tinu bi o nitori pe omo olohun elegbe re ni nkan ti wo oni awon eni ara ni awon eni ara ni paul apose mi o le kowe si n gbemi emi oluwa o ki n tan ni awon eni emi o kan si n tan ni gbogbo en to ba ti je eni emi no ma fi gbogbo enu so ti to ninu soosi lati mo ngbo je pe ni opo gba ni gboro ojo wa python kukun ton mo ijo ni nitori n ta fe je ati nitori n ta fe je ko ri be fun awon eni igba ni ti won rin nipa temi oni tori pe niwon gba ti lara nbe laarin ija nbe laarin ti yapa emi ni ti paul emi ni tapolo ta wa dajo eleya meya lagbaja ki somo ijo wa a gbodo ri nbe paito lagbaja ki somo ijo wa a le pe soosi wa ko wa ko wa leko ehen ka ehen awa pin ara kristi nto si fa ni wi pe awon eyan yi won ki se eni emi ni korinti kini yen na ni ori 1 verse 12 je nka oni je yi mo wi pe olukuluku yin pe emi ni ti paul atemi ni tapolo atemi ni ti kefa atemi ni ti kristi awon kan le bara awon ja nitori won le ba yin ja te ba life yi asiwaju won ijo awon kristeni to je pe eni ara ni won o dagba iru awon eyan ba won yi won ki le du lori ese won a ma n gba won sotun sosi won ma n tete n ta won je efesu ori 4 ese 14 ki se fi olohun ko gbagbo kan ma fajuji e ko gba o kaakiri koro e wa dabi fufu lele niwaju afefe iro oni ki awa ko ma se je ewe mo ta n fi gbogbo afefe eko ti si wa ti seyin ti a si n gba kiri nipa ipanje eniyan a ma n gba won kiri pelu afefe eko won ni duro won ni ofefe ni won o ni kimi nipa temi won si ma n tan won je awon oni ma n tan won je awon alari kereke to won ni ogbon kogbon lati mu yan sina yo wu mi je kin ka Efesu ori 4 verse 14 je n ka nu yo ba iroyin ayo
o le ba aye yin wi pe ogun ben source o fun awon ti won lawon datun bi ti won ku o larobo awon arara source elomi ti pe o ti lodun gban source pe ana ti bi mi telomi ti do wa source sibe na ko ku o larobo eyin na ewo kiru mi bayi keyan to toru mi keyan tun ju mi lo ko wa ma gbe fida kakiri ko ma gbe fida kiri se seyin na ti so pe ogun baba to bi omo eleyun so mo lo bi oni a ki tun si omo wo mo ti bi yo ma bi sotun sosi tabi ti afefe orisirisi eko arekereke awon ti lu ogbon ewe lati bi teyan je yo ma fe kakiri elomi oni kimi afefe eko na fi nfe kakiri na fi nfe kakiri na fi nfe kakiri se wa ra won ta wa so yi na won kan wa loju kan ni aye won won ti ni riri ikiweje se ni won ran won ti dagbo ran ni source eberu ori 5 je nka ese 13 fun o ko le mo pe awon taye won ba ri bayi to ba je paye re ba ri be ogbodo oni lo soji oni lo soji oni tori gbogbo awon ti won ba si mu wara ko ti mo eko nipa ododo nitori omo owo ni ru won ehn igba kan wa to je pe inu iya odun lati fomo re ni fida ma to mi ti yan kan ba wa to ba ti ru olomo je riru e olodun si je kose sa won aromodomo mi ki won wa lomo to toru mi kan wa ma pon seyin kiri kan wa ma fun ni fida bi aye opolopo eyin te pe ra yin kristeni bo se ri niyan bo se ri niyan aha ki si se fi olohun ko ri be olohun fe ke dagba aha bo wa le se fe dagba nigba ti e mo riri otito eberu ori 5 na ni ese 14 o sugbo nje gidi ni agbalagba ma nje wara le lomi le je lo le mu ko le gbokele oro o le gbokore oro idi ni e to je pe ni isin gan opolopo awon paito wa won gere si wa source ni okebi ti kebe timu timu kegbin danu kan ba ti soro ju ah pastor ele iburu o a le lo ni o a le lo ni o tori pe yin na le ku ni source yin e si le lo na ni gege bi oro yin tori pe e ti kobo e ti giran e ti yara ra source sugbon o je gidi ni agbalagba ma nje awon ti riri won fun ojo pipe ti fun ni oye lati mo yato laarin nkan riri ati nkan buruku po lomo ti o je arobo to je pe to je pe fida ni n gbe kiri bo lo si fe mo rere ati buburu bo lo si fe da n to yato mo eyin ayan fe in ti a n je ko ye yin ni wi pe egbe akoko awon kristeni o ni awon kristeni ara egbe keji o ni awon to je pe igbe aye kristeni won ko ta won gangan lorun won da tun bi ntooto sugbon tun ti ku pada n source be ni won da tun bi sugbon iye kristi o si monu won te ba bi won lere pe njo ti da tun bi kini da lojugba la re o sa mo pe mo faye mi fun jesu mo mo pe mo faye mi fun jesu mo mo pe mo faye mi fun jesu ya gbadua ya so folo oluwa mo nilo isoje wa je pe bi kristeni akoko yi ti mo so aigbe awon eni ara lo wa pe oluwa lo asanu fun aye mi ti kiweje won o sun siwaju won o ku larugo lati joyi oluwa wa so miji je ki ni riri otu ogo ni foruko re jesu kristi oluwa wa amen oba ogo gba awon eyan yi o wa mu iyo tun pada wonu won wa sise to e ko sinu aye won ki won le je ojulowo kristeni jesu kristi oluwa wa amen agbagbo wipe olorun ti bo pade nipase oro ti ogbo yi fun iranlowo siwaju si pese ori awon number wonyi 08066156208070328441429 ma topase wa nipase trego media lori facebook instagram ati youtube fun awon onje emi si
tabi ki o lo sori website wa www.tregomedia.com lati gba iwasu sile lofe esen tete ti sile dopin eto yi e pade wa lori ikanni yi lakoko kan na lose to nbo ire o.